àtètè kú sọ nígà lórúkọ tá à ń pè wọ ìṣòro àgbàjọ onígà kan rí lórúkọ tẹ̀yìn ìyá mi jẹ́ mo wá pè yín lónìí o kẹ́ wá jà fún mi kẹ́ wá jẹ́ mi gẹ́gẹ́ bí ìṣẹ́yìn torí wọ́n ní ọ̀bàrà kan kàwájà fún ewúrẹ́ kan ló sì jí adúgbò fún ọ̀hún nìlà nígbà tí bàbá ń sanwó relé alára wọ́n lọ alára ń kọ́ lálára ń bẹ́ ń létò kóró wọ́n ní alára ń kọ́ ní alára ń bẹ́ ń létò ń tètò wọ́n tún ní alára ń kọ́ ní alára ń bẹ́ ń létò ń kàkàsí ìjà èyí ti dábò orísun lẹ́lẹ́ ìwọ wọn kàkàsí tí wọ́n lápò ìwọ wọn ìgbà ńlá bògíyá lórúkọ tí wọ́n ń pàwọn àjẹ́ ayé òògùn dẹ́bì lórúkọ tí wọ́n ń pàwọn àjẹ́ ọ̀run ọmọ lára ọ̀rọ̀ tiẹ̀ sì dèjì ọ̀yẹ̀rẹ̀ tó ti yẹ̀ lórí rẹ̀ ikú ti yẹ̀ lórí rẹ̀ ìwọ òtún gbọ́dọ̀ báwọn kú pọ̀ wọ̀wọ̀ mọ̀ torí wípé ọ̀pátá lórúkọ tí wọ́n ń pe egun ẹ̀gbàyọ̀yọ̀ ọ̀tọ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀yẹ̀ ọ̀sápọ̀kẹ̀ sápọ̀kẹ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀mí awọ́ òbí ṣoṣoṣo ni wọ́n ń jẹ lágbègbè ọ̀hún ìwọ ọ̀wá sì ṣetán tó lọ bá wọn jẹ tọ̀hún kí ayé ń bí nìkan wá bá wọn jẹ ọmọlára o ọmọlára o lágbàrin bá sí ọjọ́ ọkù rẹ̀ yẹ̀ mí ọ̀yẹ̀gẹ̀rẹ̀ ikú yẹ̀ lórí tiẹ̀ lóyún bẹ́ẹ̀ ni ó ti dàgbà yẹ̀kúyẹ̀kú orí gbá gbígbá òwú àgbàyẹ tẹ̀tẹ̀ ọ̀sán kalẹ̀ adífáfọ́ lọ́mọ àwáyé èkú wọn ní orúbọ ọkú tó ikú kọ ikú ọ̀pá ikú kan ò ní ọ̀pá ikú ìpẹta lójú ran èèwọ̀ ni dídé bí ológun. ìdí tí mo bá gbẹ̀yìn tí fẹ̀yìn ìrora wọn kékeré. mo ní ẹ mọ́ fẹ̀yìn ìrora wọn mọ́ mo fẹ́ gbà bàbá mi. ìdí tí mo jí mo bá wa ẹ̀fọ́ tí ń fìwọ́ lu gbọ̀ngbọ̀ngbọ̀n mo ní ẹ mọ́ fìwọ́ lu gbọ̀ngbọ̀ngbọ̀n torí mo fẹ́ gbà bàbá mi. àrùn bàbá mi abọ́wọ́ gbọ́gbọ́ àrùn bàbá mi abẹ́sẹ̀ gbọ́gbọ́ gbọ́gbọ́rọ̀ lọ́wọ́ yọ dorí gbọ́gbọ́rọ̀ ni mọ̀rìwò ọ̀pẹ yọ jọ̀gbọ́ mọ̀ lọ. ọdẹ padà. Bàbá mo tó ń ṣe ó ṣe kí n kó mẹ́rin ń bẹ̀. Wọ́n ṣépè fún ọ ni. Ṣé o mọ̀ fún ọ lè ṣépè fún ẹ? Ẹ máa fi jẹ́ àfún ó dé ìdọ́rí ayé. Kò sí jẹ́ pariwo náà ṣe bí ọmọ àṣẹ ẹ ti gbọ́ wèrè ni. ọ̀gbẹ́ni kò sí tẹ́gẹ́ yẹn wọ́n ti wọ́n fún ọ̀gbẹ́ni. Àgbàdo mi ò máa gbàdé lórí ìwádà bí yẹpẹ. Wà á lọ pè yẹ wá bí. Ìyá mi kẹ̀. Wà á lọ pè wá bí. Kò sí àkókò èmi gbogbo ni màá ṣe dájú rẹ̀. Ọgbọ́n tó ọmọ mi. Sílẹ̀jà rẹ̀ tó sọ̀rọ̀ fáwọn olùkú. Wà á gbá fi sí mi láàgọ́. Báyé ló ṣe yẹn fún ẹni o, wà á mẹ́nu rẹ̀. Ẹnu náà. Òró náà bẹ́ fún. Òró náà bẹ́ fún. Òró náà bọ́ mo ní ìlú rẹ̀. Èmi ló fẹ́ fílẹ̀ kẹ̀ fún àbí bẹ́ẹ̀ kọ́. Sọ̀rọ̀ ilẹ̀. Bàbá parí èwo tí mo máa bàbá jẹ́ mọ́rẹ́. Bàbá parí èwo tí mo máa bàbá jẹ́ mọ́rẹ́. Tó o bá gbé lẹ́m̀bẹ̀ wọ́n bá tiẹ̀ jẹ́ lójijì. Máa gbóògùn sínú ẹ̀, wàá mi òògùn. Ó ní kí n wá bá òun lábẹ́tẹ̀. Abẹ́tẹ̀. Ibi fọ́níbi, ẹrù fẹ́lẹ́rù, àṣàṣì fálásàṣì. Bẹ́ẹ̀ni, àṣàṣì fálásàṣì. Kẹ́bọ̀ ọmọ relé ẹlẹ́bọ, kásàṣì ọmọ relé ẹlọ́sàṣì. Bó fìtì ọ̀gán bá ti jì, orí ara rẹ̀ méjì ilé. What? How? Ẹ lọ dé smart mọ́ kí n bẹ̀ yẹn. Ọ̀sánládìẹ jẹ́ òru ni mọ̀mọ́ náà fò ẹnikẹ́ni tó bá gbéná ojú Ọláyẹmí ẹ̀yin kété lọ́rọ̀ ọ̀sẹ̀ tó bá di jọ́ọ̀bù Ọláyẹmí ìfẹ́lẹ̀ wọ́n dìbò. A kì í fi ata jíjó bọ egúngún, a kì í fi òbí sísè bọ òrìṣà.
no wàhálà ṣé ká pàyàwó ẹ̀ náà ní àgbà. ètò àgbà náà ẹ jẹ́ ká jẹ́ kó jẹ tí ó jẹ bóyá nǹkan ẹyọ kan ṣoṣo tó máa jẹ nínú ìṣèlú tí olóyún bá ti wọlé tó máa fi tán nìyẹn. ẹ gbà mí. òró là bẹ́ sun òró là bẹ́ fún òró là bọ́ ọmọ oníbi ìbílẹ̀ èmi ló bẹ́ filẹ̀ kẹ̀kọ́ àbí bẹ́ẹ̀ kọ́.